Africa Content TV. أفاني أرى الخلق يا مدي واحدا بعد واحد. أرى الخلق يا مدي واحدا بعد واحد. فيا ليتني أدري متى أنا ما بي. فيا ليتني أدري متى أنا ما بي. مولانا الشيخ عبد اللطيف ميو ادام الله وهيا دار الخلق يا مدي اساجوري بابا دادا وايدا بعد وايدين اما ني شيطان جاكون كوكا وايدا بعد وايدين اوكي اكوليدي فيا ليتني أدام الله وآياته أفالني أدادا ساجوري أرى الخلق يا مدي وايدا بعد واحدين أفاتي وان جفا بيبه أرى الخلق يا مدي وايدا بعد واحدين أما عندكوا أما لسي أرى الخلق يا مدي وايدا بعد واحدين آمين يا الله. آمين. آمين. لا يكو يا ري لي يري وومي ايو ني كيران لو لا سين لا. آمين. آمين. اوكي وا لوكوني ا توبيني ادا كما بينو. الاجي وا اولا يا ايكو. مو في كيكي كي بوغو اوان تيجو في انو agbalagba te fi bi wa le bi ni mo fi kin sha Allah a ni joko ti ni nisin amin amin aji wa kamilu kompo mo ki ohun na mo ki boda sunday mo ki bimbo success Allah Allah ema binu mo ki gogo wa pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh wa si ayakum Allah aji atunwa soro ku se nisin won ti se wa si Allahu akbar baba ni tara wa bi bija ba wa nbe ka pari e aji awa ti won soro nisin gogo oro won wa si ni emi e sha si tukun ya enta nse yi loju e lo mi bi gbata nse ka ni fani o ti ye nja ti yo da olohun mo ohun ni jo ti le ba ga ju lo ara le ko le ko ya mu bi wa ida ba da wa ide ko si lo wa ti te le se fun a ti ti ko le gbo amo jo to olohun ba te yo mo ko lo ndu bo ohun ti nwo hun lo faya ale itani adiri ma ta iyo joko rujoko to kan bayi yo tun ma wa saroye eri ko re ti e ba se bo ti wa nu asa olohun olohun o ni se nkan bo ti le won ki nkan na o lagbara to
ẹni o jade nbẹ ohun le ri ko kan tin jade lara wa ame je je ka yo mo pe kan se wa ara le kali ko ye mu di wa ida ba da wa idin awan se yan sa sa bi igba ti mo fi se yawo fomo e me ri to sonu laarin wa ni odidi opolo kan ni won ri mole ni jejo ta ti re ni to le di afolo allahu akbar fayale farabale in tolo hukun wo o yato si to kun marufu ito kun marufu yato si to ku emi a ma wulo fun ra wa ni me ba si ti ko sa won to ba ni ko sa won to ku awon to ku yo si pa ku nbe allah allahu akbar a'udhu billahi min baraye yo kan yi tu euna to mo ki alaji wa muslimuddin aide olu oma akisaya sha Allah Allah ma jo buru fun won amen amen pelu ase won ati yanda won lo pe mi de bi lati ilu France ti won wa lohun Allah ma ta gba so won de dada amen amen a'udhu billahi minash shaitanir rajim bin bari message yi pasi aju wa pasuma iyo na to بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم آية تي أفا واتواني كو كي قراني بيري تي وكو كي ون أوني وبانك في دميني وكي تلي لي قل إن الموت قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة وينبئكم بما wọ́n ní ó pariwo pé ọlọ́run tóbi ó tún ràn nǹkan míì lẹ́nu ìgbà tílẹ̀ mọ́ yìí ájúwọ́ pàṣúmà àwọn kan wọ́n wọ sọ fúnra wọn láàárọ̀ yìí bó ní kálukú wa náà ti wọ wọ́n ń bá àwọn kan bọ́ ti wọn lọ́wọ́ báyìí pẹ̀lú inalibata lẹ́bí dáfírúnà mí ní hù kí ló fi ọ́rọ́ kan balẹ̀ pé èyí tí wọ́n wọ òun náà wọ́n náà ló bọ fúnra rẹ lálẹ́ yìí wọ́n bọ aṣọ lọ́run mọ́ fì ni òun ló ti wọ́ fúnra rẹ̀ kú ní inalimota lẹ́bí dáfírúnà mí ní hù fàyínà hù mo là kí kọ́ ọlọ́run ní ikú inalimota ikú tí pa kó wá kó ló pa kó wá kú ní inalimota ikú tí ó pẹ̀lú tó lọ́lá kú ní inalimota àwọn kan lu ayé lánàá nínú àwọn àfa tí wọ́n láàmì tí wọ́n là kaláyé ikú iná ló pa wọ́n kú ní inalimota lẹ́bí dáfírúnà mí ní hù ikú tí pa ọba ikú tí pa joyè ikú tí pa ọlọ́lá ikú tí pa olówó ikú tí ó pa tálíkà tó ń ta ilé ìkẹta rẹ. ọlọ́ni dáfírún náà mí ní hù ọlọ́ni dáfírún náà mí ní hù. àkùránì ni tí kò ní kálukú yìí tẹ̀ ń sá fún yìí. fa iná hù mo là kí kọ́. ikú yìí náà làwọn afá là fẹ́ kú. òun ló yẹ pé tá a bá jí làárọ̀ á torí ẹ̀ á sá sánsán ni á fẹ́ kú ni. kúlẹ̀ iná ìlú ọ̀tá lẹ́bí dáfírún náà mí ní hù. bàbá jí làárọ̀ á sàdùnìyà tí á torí kàkà ṣe bẹ́ẹ̀ á fẹ́ kú ni. kúlẹ̀ iná ìlú ọ̀tá lẹ́bí dáfírún náà mí ní hù. ikú ìkan náà tó pàájì ìwà mọ́fì òun làwọn afá náà là á fẹ́ kú látọrí ẹ̀ṣẹ́ àtẹlifùrì sí ìbába jí lójoojúmọ́. kò ní inalimota lẹ́bí dáfírún náà mí ní hù. ikú iná náà fẹ́ kú látọrí ẹ̀ṣẹ́ àdáwù náà. kò ní inalimota lẹ́bí dáfírún náà mí ní hù. aláwọ̀ ni ikú tí kò wọ́n sá fún yìí táwọn afẹ́ ò fẹ́ kú yìí. fa iná ikú iná ni pásọ̀ ń sá fún ni ò fẹ́ kú nítorí ẹ̀ka sáàmù bó bá jí
laaro oluwa gbogun ta won tin gbogun ti mi ohun na tori nkan kan se be ko fe ku ni innal mauta alladhi tafiruna minhu yo ka samu aro yo ka ti role yo ka tale ko tori nkan kan se o wallahi ohun na fe ku ni lawa fa ti safuku lawon ba so safuku la baba lawo na sa ohun na o fe ku lele mi o tori ejo ko le rin odo yo wa si gbere 201 ko tori nkan kan se be ohun o fe ga ku ni kul innal mauta alladhi tafiruna minni o alawo ni iku ti ko wa wa ta sa fun yi fa inna hu mulaqiko alawo ni bi o pade ku iku o pade re fa inna hu mulaqiko awon adua kan gbe ta ma se ko ku die Olorun so wa nbi ta ma ra so nbo lo ma ra so Allahu akbar ba be sadua yoba awa ni Olorun ma sa so wa nbi ta ma ra so nbo lo ma ra so ti ti pa lohun ni so ya ninu eri to kan re gbodo balẹ sira yen du laye okan lodo yawo soko yawo mi lo work ku foko re Allahu akbar oko mi work ku fun yawo e nitori mo fe giya o fe ga laye ai mo baba to fo mo re kuse ai mo yo mo to lu awon obi e nitori mo na fe giya laye fa inna umulatiko ara ni bo pade ku iko pade re ko ma to raduna ila lẹyìn ọmọkùnrin bó ti kọ lẹyìn má fi mi ò bẹ lọhùn kó wọn ṣàṣeyọrí ọlọrun ní bọsọọbù rẹ tó kó ń bẹ máa bọ bó ti kan má fi àbọ lábí òun tìẹ náà wà ń pàkọ rẹ tèmi náà wà ń pàkọ mi ti ń tẹlé wa káàkiri lọ fi jábọ wọn gbọ àwọn àgbàlagbà tí wọn máa dúró àṣẹ láyé àṣeyọrí ni wọn máa bèrè jù lọdọ ọlọrun allahu akbar lákàyè nígbà lómìn ìní má fi ó ṣàṣeyọrí o ilé kọ́ ní ń pẹ̀lú àṣeyọrí o gbogbo oyin omi kí mọ́tò láyé á ti dùn ní ẹni ẹni tí ó ń kọ́lé láyé ọlọ́run ti mọ́ ẹni tí wọ́n ń kọ́ fún ọlọ́run ti mọ́ ẹni tí ó ń gun ọkọ̀ ọlọ́run ti mọ́ owó tí yẹn ó fi fẹ́ ìyàwó kò ní fi lọ mọ́kà owó tí yẹn ó fi lọ mọ́kà kò ní fi kọ́lé fún bàtò rádúnà ilá alimiligaibi wa ṣáádátì bí wọ́n fi ọba wa parí ilé ẹ̀ bàbá fúlẹ́rì má fi kọ́ ń tójú lé lọ allahu akbar ẹ bí wípé kí nìkan náà má fi kọ́ àwọn èèyàn ó bíúdì àwọn èèyàn láyé allahu akbar ẹni bá bíúdì àwọn èèyàn lèèyàn aláwòdè rẹ pẹ̀lú létò ní táwọn èèyàn ṣàǹfààní lára rẹ ó lè sọ kálẹ̀ rẹ allahu akbar nígbà tí bàbá rẹ ń bẹ láyé ti ń lo ayé ilé tó gbá orí tó fáyìn jù láyé bàbá rẹ ń gbà wọn bàbá fi tọrọ fún wọn nísìnyí ò ní sàmì allahu akbar iye tó gbajúmọ̀ láyé ìgbà tí bàbá rẹ ń lo ayé bàbá tó bí ọhún bàbá fi lóun léwu tọrọ pé alájì ọlọ́pàá jẹ kọ́lu ilé bàbá yín ò ní sàmì afọ ni lẹ́yìn sàlùfàtà bí fàtà lẹ́yìn yusufà náà rubíkì lẹ́yìn sàlùfàtà bí fàtà yusufà náà rubíkì wàlá yẹ kú nùlá o. ẹni tí yà ọ̀rọ̀ bá ń jẹ ni ó máa sọ̀rọ̀ dànù ọ̀rọ̀ rẹ ò ṣàǹfààní nù. Amúláwálíkùn. Mi sọ̀rọ̀ dànù o. Mo fi àfọlábí wá sí òwúlò fún mọ́. Ó ti sọ kalẹ̀ rẹ̀. Àwa ti gbogbo wa yìí tá a wá dúró tá a ṣẹ̀yìn ẹ̀. Nítorí pé kì í ṣe gbogbo ẹni tó bá kú ní òòrè yẹn ṣẹ̀yìn o. Lẹ́yìn ìzọ́lẹ̀ fàtà bí fàtà. Àbá mi kì í ṣe gbogbo ẹni tá a ń pè lólówó lólówó. Lẹ́yìn ìzọ́lẹ̀ fàtà bí fàtà. Kì í ṣe gbogbo ẹni tá a wà ń fọkàn sí pé ọlọ́lá ni lọ́lọ́lá. Lẹ́yìn ìzọ́lẹ̀ fàtà bí fàtà. Kì í ṣe gbogbo ẹni tá a wà ń fọkàn sí pé ọlọ́lá ni lọ́lọ́lá.
Eto gbeta ma ro kan bi silabi. Leza le vata bi vata. Iwa lo wo paye enikan da ju olo o ma lohun ni. Bo ba sumo dada o ma pe ti e gan da ju ti e lo. Leza le vata bi vata. Murphy.
Only bate we never bad that be my feet. And it's about you one in Ule, only your money belongs to. Nitori pe enti o padiri yori ire ajo mi ni o sese bere mo fi wa ni bi ti won bere bere lowo re lowo bayi lati jo ta ti ki bole olo ma ta pa wa party amen ta ba le yen ku pe awon yen ma ro pe abun lo le odun ni iti ti nbe leyin iku se ari ta ba lo pe yen ku yin o se problem ko se ni ti o ni ku a yi si deru ku ba yan ama problem ti ma wa nbe gangan ni pe kini o sele si o leyin iku on gege la do ata bi wa ku awa na o ku iwo na o ku kini to wa de ba gangan iun gege ni problem ina le keta wa mi do ma yo la do mo mi na atu wa ri eni ti won bi sinu silamu wa ya ya mo mi na yo si se se mi silamu wa ya mo to Allahu Akbar. Embere lowo mi. Dakun je nje oni wa sinbe hun.
gbogbo bi to ba wa laye ma ni ra re o tori olohun dapo ma ni ra re pa lohun olohun se nkan fun o ohun ni ta wa ndupe lodo olohun fun pe lawon apasuma awon aji malaika yi ohun na ni pa waju oti lo laro olu omo wallahi ko kimi leri duori ton tola tolohun se fun wa ki olohun ti se fun o nisin iwo ta ife to ba da ko lagbo le yin won da omo igberaje ojo gbadu Allah Abi Sheikh Ibrahim Diaz radiyallahu ta'ala anhu inu eyin ati Sheikh Usman ibn Fodi alawiye ta loju ra won lo Sheikh Ibrahim ni Allahu akbar Allahu akbar e ba nwi be dada ni Allahu akbar Sheikh Ibrahim ni bere te bere lowo mi yen ibere to simple ni oni se ale se Usman ibn Fodi ulida fil islami oni won bi se Usman se no islamu wa asa fil islami gbogbo se mi aye won lo lori islamu wa mata fil islami wa mata fil islami se Usman ibn Fodi o ku lere islamu oni amemi Ibrahim Niasi won bi mi se no islamu ulida to fil islami mo wa nse silamu lowo ama yin ti mo bi tin so kale temi si Allah awon eni olohun ta ra nu o Allah akbar ti won ma gbe ko si ara tolohun o le da ta ni fi olohun mi bale pe gunugun eku lewe afaye gunugun teri re ba pe in to mu gunugun to fi ni problem lo da awon ile omo to fi jo nkan fun wo Allah akbar adawo to ba gunugun lo pada ba wo na na o won so fun pe gogo eni to ba je ota baba re ma ba se o gbode adada kun o gogo ore baba re to mo pe baba mi ma soro lagbaga eyan won ni sumo won awon ma re di pe won gun o lowo ma re di pe won gun o laso bola on ba ran si o ije eyan yo sanu re eni o ba wa ri ninu awon eyan baba re ninu ebi abi lore abawon colleagues ti won jo nsise kan na ti o ba pun won nkan ma ri lota o yo ba ma dawaka yi ti ma gbo die die nbi awon ri awon malaika won ni temi to mi leru madikun temi to mi leru madikun ko se ni ti ti o to leru ninu aye aman da fi lu aye Suleiman to fi ni ni problem kankan afa ni khairu man wa rasar rijalu banihi khairu man wa rasar rijalu banihi adabo sali wa wa usinu sanai ah tani ya tin tun rojo bayi tori olohun khairu man wa rasar rijalu banihi Suleiman baba yin logun ogun ti yen ma wa fun omo to ma ma je lo lai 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 ti baba yin fun o so mo adabo so mo o mo o ni salaye fun o yi adabo ma ba won du ogun aso o adabo gogo aye lo mo pe mo fi afolabi owo kan bo kan le ni afiju okunrin ni ki isogun to ba jade eni tawon eyan ma fi toro ni pe ah olohun ti yen lo da to ya yi to bayi ama to won ti bo ti riun na ma je ki aso baba re ma je ojo loju ko da ma je ki moto re ma je ohun o Allahu akbar en to fi lu aye to fi gbadun to ni ni problem pelu are to ni ni problem pelu family to ni ni problem pelu eni kankan only go let me education. Adabo saliwa wa usinu sanai. Aju wa igwe. Bra Sunday, eja ama yo ni eko. Enta ele se fun wa, koda ka pa 10 million fun wa bi loni, wallahi ta lai ko ni eje eyan. Yo ba ni eni to gbogun o to eni ti ogun gbe. Suleiman, yes, learn education.
education ẹkọ òun ló fi lu ayé gbogbo ẹ tó kù náà ẹ dúró o lẹ ti di education ita abẹbuta ajiwa igwe ẹni tó tó tẹni sẹyìn gbogbo ọ̀nà táwọn ọmọ yóò fi lẹ́kọ̀ọ́ nínú tí ó máa dùn wọ́n fi àfọlábí nínú sàárè onípa àwọn rẹ̀ lẹ́kọ̀ọ́ wọn yẹn dú. ìta abẹ́bùtà yóò bù náà yà sọ díra. àbáwọn ètò ọba lè ní ẹ̀kọ́ tó lọ ní ẹ̀kọ́ ìwọ ọmọ ìyá mi fún tàyà ọmọ. àtúgbò àwọn àfọ àti wọn jòkó yìí. kó tàyà máa ń. àwọn náà ti fi gbàgbà jìyàrí. ẹ dákun. àdúrà fàṣúmà ẹ máa bọ̀. fi zúmúra tí níjà ò gá yìí. àjùmọ̀ láyé ta ẹ dákun tí mo lè kọ́ ní ní ẹ ká nàró ti bá. I don't know. two twenty rasulu la fayin lo eni ti ma fi ran le ara won si mi adiwa shata insha allah message ti ni message mo fe pass si edaku edaku mo fe pass message ìjọ jẹ ní káàdì pàṣípà owó ọta ni pé àwọn ní a máa ṣe fíìmù ẹ bá bínú á sì mọ wọn á ti kàn kó èmi lè bá tọrọ nílé fóònù. gbogbo ẹni tó lọ ń bá ṣẹ́kù náà rẹ̀ tó bá sọ pé pẹ̀lú ọkọ̀ ọlọ́run tí wọ́n pè ní ìsúmù sátì. ọlọ́run nínú àwọn mọ̀lẹ́gbẹ̀ ọ̀hún máa bí wọ́n ṣí gàgá fún mọ́fì àfọlábí gbogbo tá à ń ṣe yí ni ó máa rí o. kò sí iye owó tẹ ẹni ní níbi ipò wúlò fún mọ́ ó yẹ òwúlò fún mọ́. àmọ́ tá a bá gbàgbé ní láyé ìlà àwọn akínlá láwùn bá bá kó ogun wà láì kò lè jẹ́ tẹ́jọ́ tó máa kó àwọn ẹlòmíì. bí o ní o bá fẹ́ kẹ̀bi ara rẹ ní gbogbo yìí tó o ti fẹ́ rí nígbà tó àkúndélé bá ń parí ọlọ́run pé yá ìyára mi ń lọ mọ́. báraká ọ̀ lè wí ọmọ ọlọ́run dada wọ́n lọ sí tó ń lọ ní mọ́jú orí. ọlọ́run ní ọ̀hún ọlọ́run ló béèrè lọ́wọ́ ẹ̀yìn tá a fi rán pé ṣe é jẹ́ yóò wá bí ẹ̀yìn náà pé tí wọ́n jẹ́ ẹ̀fún yín. mo fẹ́ gbọ́ ìwọ ọlọ́run tọ̀dọ̀ mi lẹ̀ wà láyé ọlọ́run ní fi kúra yìí gbogbo ẹyin tá a pè fẹ́ dúró yìí àtàwọn tí wọ́n sì ń bí tí wọ́n dàbí yín láṣáájú ẹ ṣiṣẹ́ ọlọ́run lára gbogbo àwọn tí wọ́n tẹ̀lé yín o.